Brano Sikira. Láti ọ̀pọ̀ tí mo ti wà ń bá ṣe pé ẹ̀mí géèmù náà lójú tó bá rìn. Kí lẹ wá ń pè látara? Lọ́pẹ́. Ṣé o sí o? Ó ṣe ọmọ orí ẹ̀ sọ ní bẹ́ẹ̀ ṣe TikTok. God have mercy. Ó fẹ́ TikTok. Bẹ́ẹ̀ ṣe TikTok tí bá ti wá ẹ máa ní kí padà wá lọ́la. Ẹ máa ní kí padà wá lọ́la. Bẹ́ẹ̀ tẹ̀sí pọ̀ jọ́dọ̀ yín gan ni kò yé mi. Bọ̀ ẹni ìbá mi bẹ́ẹ̀ ṣe TikTok. Bẹ́ẹ̀ni. Ṣé ọmọ ṣẹ́nu ẹ̀ bò? It is a pity for you. TikTok náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Latest ló ṣe gbé ni ṣẹ́nu ẹ̀ bò náà máa ń pè. Ṣẹ́nu ẹ̀ bò. Ṣẹ́nu ẹ̀ bò. Ẹnu mi bò. Ẹnu ẹ̀ bò. Ẹnu mi bò. Ẹnu wa bò mí ní wà. Ẹnu wa bò ní wà. Ó yá ọmọ ṣẹlẹ̀ a máa lọ sí ṣẹ́nu ẹ̀ bò ń sìn. Ṣùgbọ́n ṣẹ́nu ẹ̀ bò yẹn inú iná ti máa ń ṣe. Inú ilé. Inú ilé ló ti máa ń ṣe. Ṣé ẹ̀dẹ̀ máa dùn ṣá? Ṣẹ́nu ẹ̀ bò inú iná ó máa dùn kó àìwọ́gbọ́n máa láìkẹ̀. Wà á tún ní comment. Ẹ ṣúọ̀. Gọ́gọ́. Gidi. Ọmọ ẹgbàá tèmi. Ṣẹ́nu ẹ̀ bò. Ó lè máa wà pa. Ṣẹ́nu ẹ̀ bò. Ẹ ṣúọ̀. Ṣẹ́nu ẹ̀ bò. Ṣẹ́nu ẹ̀ bò. Ṣẹ́nu ẹ̀ bò. Oh my God. Ìdáná sí ẹ. Ẹ sì di. Lọ́sàn-án àwẹ̀. Ní ẹbí sí inú ni. Àti ti ta. Oh, no.